estate láwa yóò ní Mèndé ní Maryland àwa kí ẹnìkan mi bàbá wa Àbẹ̀ní Sájẹ́ ló rán wa wá Àbẹ̀ní ìyá wa Àbẹ̀ní Balógun Sájẹ́ ọmọ wọn lókè ọdẹ òkè ọ̀dẹ̀dẹ̀ nílé mákúnnùhún lójú ọmọ akówóráyé ẹlẹ́gẹ̀dẹ̀ bá a ti ń wọlé lọ ẹ mọ́ bá wa ká lọ. àmọ́ ògbó ara pápá ńlá fẹ́ tu ibi gìjàgìjà ńlá fẹ́ kù. Tàbàbà abẹ́wé àjílé kéké. Òjòjò níṣòwò kó má lè nájà. Kó làárọ̀ tá lè. Ọmọ agbolé Kúntù. Ọmọ agbolé Oníbàtà ni bàbá tó bí ọlọ́mọ. Ní Kúntù nínú Ìlọrin. Láì sí bàbá rẹ ni kò ní wọ bàtà lórílẹ̀-èdè Nàìjíríà. Abádájọ́ láàrẹ̀ iṣẹ́ tí bàbá ṣe lọ́mọ ṣe. Ọmọ òní bá àrà bàbá rẹ̀ kó sàsọdá oníṣòwò nínú bàbá tó bí ọlọ́mọ. Naso. Ọmọ ẹlòmíì. Àrílò kọ́ máa gbọ́ ẹnu mi. Bàbá ẹlòmíì olè níjà. Bàbá àti ẹ bàtà ló kó wọ Nàìjíríà. Táwọn Yíbò bá sọ wípé ẹsẹ̀ ego bàbá rẹ̀ ọba owó ní jẹ́. Wọ́n ti ṣe bẹ́ẹ̀ nílùú bàbá rẹ̀ Ìlọrin Àfọ̀njá ni ó ẹnu dùn juyọ̀. Ìlú tóbi táyọ̀ wọn ò lékún nílé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀sìn lékún wọn ọ̀pọ̀ lóró ibi tí wọ́n ti bí ọlọ́mọ. Bàbá rẹ̀ àwọn láfàlùwà lákàwákàtí. Àwọn láfi Kùránì dámọ̀lẹ́kùn à ń ṣe kọ́ńdúkọ́ nílé bàbá tó bí ọlọ́mọ. Ìjọba ń pe àdúgbò fún owó kéwú làwọn jẹ. Ilé kéwú ilé àrínà. Ilé bàbá tó bí ọlọ́mọ. Ilé àrínà nílé ìyá rẹ̀. Ilé oníbàtà nílé kéwú ilé oníbàtà nílé bàbá rẹ̀. Abájọ tó ṣe ṣìnà. Tó o bá jáde láti ilé àrínà, àwọn àrínà tọ́ ọ sọ́nà. Wípé báyìí ni kọ́ọ̀rìn. Tó o bá tún wá délé bàbá tó bí ọlọ́mọ, ọ̀wọ́ àbọ̀ bàtà. Àbọ̀lájọ ṣé ilé yìí ni wọ́n ti kọ́kọ́ kó bàtà wọ Nàìjíríà. Àbá bá wọ bàtà bá ń ṣaṣọ. Wọ́n rí lọ́wọ́. Èso ní Ìlọrin.
fẹ́ sọ yìí kò ní máa yẹ bẹ́ẹ̀ fẹ́ sọ ìyàwó àdìyí ni ẹ pè tí mo bá ti gbọ́